Àgbàlẹ́tù lètò ìròyìn fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lókè òkun. Ẹ máa gbọ́ ẹ tẹ́tí lóko. àwa lọ àwa dé ẹni bá rí ọmọ bọ̀ nìkan la ní débá ẹ kú òwúrọ̀ ń bẹ̀ wọ́n ẹ̀yin ará ní àkíyín ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin mùtúmùwà ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin alàgbà ẹ̀yin àgbààgbà pàápàá jùlọ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Ìròyìn tẹ́ máa wo fídíò ẹ̀ yìí bẹ́ẹ̀ tẹ̀ ti rí wìtìwìtì ìròyìn tó dáa ni ìròyìn gidi ni bí ẹni afẹ́ ń lò òun ní ń dárin là ń gbé ẹni tó bá fẹ́ tó bá dárin ta ni ó gbọ́ olóyè Sunday Igboho ẹni tẹ́ ẹ ti mọ̀ ẹni ẹ mọ̀ lánàá kó tó dé ní ẹni láti fàtùpà wò ó lójú Sunday Igboho ṣá báwọn èèyàn ti máa wí wá ní ẹkùn bàbá dámì wọ́n mọ̀ sálọ́tún sálọ́sì àwọn tí wọ́n fẹ́rẹ̀ fẹ́ lónìí àwọn ni wọ́n mọ̀ sábà wọn àwọn nínú wọn mọ̀ dùn wọ́n mọ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀ tó bá rí Sunday ọ̀rọ̀ bàbá Sunday yìí ọ̀rọ̀ wọn dàbí àjànàkú kọjá mórí nǹkan fẹ̀rẹ̀ ni wọ́n ní bàbá rìnrìn ká sọ̀pá rìnrìn ìlú Òṣogbo la kalẹ̀ sí báyìí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìlú àwọn ènìyàn jàǹkànjàǹkàn ìlú ọlọ́lá ìlú olóyè ìlú àwọn ènìyàn ńlá orísun Yorùbá ìlú ọmọlúwàbí ẹ̀yin tọ̀ṣun báwo ni o àkíyín bí àbẹ́yìn tọ̀sùn ni láti máa sọ kò sí bẹ́ẹ̀ ṣe pé tá a gbọ́ ẹ̀yin èèyàn wá ń bẹ̀ ọ́ olóyè Sunday Igboho kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo èyí tó jẹ́ ìlú ńlá bẹ̀ èyí tó jẹ́ ìlú èyí tó jẹ́ olórí ní ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn èrò àwọn ogunlọ́gọ̀ ènìyàn yàbò wọ́n tọ́ lẹ́yìn wùtìwùtì ẹ máa gbọ́ bẹ́ẹ̀ni tó ya fídíò yìí bó ti ń pariwo ló ń pariwo bó ló yàgò ni ọ̀rọ̀ dìbò ló yàgò ẹni orí yọ ó dilé olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ẹni ẹ ti mọ̀ lánàá tó dé nìyẹn ó jẹ́ ẹni tí ń jàfẹ́tọ̀ ọmọ Yorùbá akọni ni èèyàn ńlá sì ni pẹ̀lú gbogbo ohun tẹ́ rí nínú fídíò yìí kájọ fi yọ̀ ká fi ṣàjọyọ̀ ni ká fi dọ̀wẹ́kẹ̀ ká fi dúdú ni nígbà tí àwọn amòòkùnṣìkà tí wọ́n máa bẹ̀lú wò tí wọ́n máa wálẹ̀ Yorùbá wọ́n á pa kúkúrú wọ́n á pa góńgò wọ́n á jáya ẹni gbé wọ́n á bá ya aláya sùn wọ́n á bá yí ọmọ jẹ́ wọ́n á bá nǹkan ní jẹ́ dúndùn náà tí wọ́n ní kò sí èyí tó kàn wọ́n kò sí èyí tó kàn wọ́n ènìyàn ni kó má jẹ́ káyé tí ó bàjẹ́ lọ́ní bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dá tó jẹ kòkòrò tó rùn èyí tó ń jẹ ìgbá tó ń jẹ ìgbò gbogbo ohun tó ní kòkòrò họ̀họ̀họ̀nú bàbá sọ fún tá a kìlọ̀ fún ṣé ẹ mọ̀ pé ńgbà tó bá dòru tó ń họrí jẹ tó ń họrùn jẹ fúruwẹrẹ rẹ ò ní já sùn
òun lọ̀rọ̀ àwọn báńdíìtì. Àwọn èèyàn kan sọ pé àwọn Fúlàní ni báńdíìtì. Bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́, ó jọ gàtè kò jọ gàtè. Ẹ wo èrò wìtìwìtì ká tó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ti rí wọn, òdìbò ló yàgò. Sunday Igboho kọlẹ̀, ó kanlẹ̀ gbẹ̀ngbẹ̀, ó balẹ̀ gìjà sílùú Òṣogbo. Aráalé ẹ gbọ́ ìrọ̀nà, ẹ yàgò. Bàbá dé, ṣé ẹ rí ohun tó mú Sunday tó fi dìde rẹ̀ o? Nígbà tí ìjà yìí pọ̀, wọ́n ń ja Yorùbá lólè, wọ́n tẹ̀ wá sọ di wọ́n mú wá sí góńgó mú wa. Gbogbo Òkè Ògùn lọ fi ṣe létán. Òkè Ògùn ń bì, Òkè Ògùn tó jẹ́ bẹ́ẹ̀ kú ń bẹ́ Abẹ́òkúta ló dà. Ẹ̀yin tẹ̀ bá ẹ wo fídíò yìí kẹ́kọ̀ọ́ ń bẹ̀ kí ló yín ó dùn. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni ẹ ti ń wò nílùú Òṣogbo. Bẹ́ẹ̀ ṣe ń wò lọ ká máa sọ̀rọ̀ wa lọ. Nígbà bá kó lókè Ògùn, Abẹ́òkúta yá. Abẹ́òkúta sí Ṣàngó Ọ̀tà ìlú Èkó. Ṣé báyìí bí Sunday Igboho bá dìde ń bà ẹ́ tóun náà fi ṣe ó fi ṣoṣùn ó fi para lọ́wọ́lọ́wọ́ yìí ọlọ́njà lè sùn lé mọ́ ọ àtẹ̀mí àtìlẹ́. Olóyè Igboho fàbúrú fẹ́lẹ̀ Yorùbá. Tó bá wù yín ni kẹ́ ẹ pé àwọn kan á ní pòlítíkù dọ̀ọ̀gìnì, àwọn kan á ní pòlítíkù tọ̀ọ̀gìnì. Àtajà pọ́lítíìsì àti ọmọ líle pọ́lítíìsì. Ohun tá a sáfẹ́ ni pé má pààyàn, má dà lóru, má ṣe jàǹdùkú. Tó bá jẹ́ ọmọ líle tiẹ̀, àwa ènìyàn ló fẹ́ máa fi gbà sílẹ̀. Èwo ló tún jù bẹ́ẹ̀ lọ? Gbogbo wa kọ́ la di Jésù. Agbálẹ́tù ìròyìn làgbálẹ́tù. Gbogbo wa kọ́ la ṣe bí ọmọ mi yìí tó gbá létí ọ̀tún tí ó yí tó sì sí wọn. Bàbá ṣe bẹ́ẹ̀ ni báwọn báńdíìtì wọ́n fẹ́ràn wọn kó ti mọ̀ pé àgùntàn làwọn tó ń tẹ̀ lọ́mọ mẹ́rin. Bí ó bá darí wọn sí ni, bí ó bá darí ìgbẹ́ sí ni, bí ó bá darí ìgbẹ́ wọn sí ni bí afẹ́fẹ́. Ní Sunday Igboho ṣe dìde o, àtìgbà yẹn ló dẹni táwọn ìlú fẹ́ lóyè, ìlú fẹ́ lókìkí. Wọ́n pè lọ́tún, wọ́n pè lósì. Ìjọba bòǹtẹ̀lú o ní kí Sunday níṣó kó ba ilẹ̀ Yorùbá sílẹ̀ tágbára rẹ̀ bá kà. Láìsí Ọlọ́run kò sẹ́nìyàn, Ọlọ́run ti fún ṣe, ẹ̀jẹ̀ á gbà fún. Ẹ̀yin tó ṣòwò, ẹ̀yin lẹ́ni bàbá báyìí fún tòní. Ìròyìn lẹ́yìn wò lọ́wọ́lọ́wọ́ yìí ó ṣẹlẹ̀ láìpẹ́ yẹn, kò ṣe ìròyìn tó ti pẹ́ rárá. Bàbá wà tó ṣubú báyìí. Ẹ kú òwúrọ̀, ẹ pàdé wa ní ọ̀sán fún ìròyìn tó tún kàn. Ire o.